lọ táwa parọ́ èmi dẹ̀ ti wọ́n ní ọmọ pé lọ mú ṣòkòtò rẹ mú o bọ̀ láti ìgbà náà ní téèyàn bá ṣe jẹ́ ká sọ wọ́n ti fọmọ ẹ̀ lówó oúnjẹ ní ọ̀sẹ̀ tọmọ yẹn dẹ̀ rí gbà bọ̀ ó ṣe ṣe kó gbé pé ó lè tà sí gbà mí o bọ̀ at least ó ṣáà máa ń rówó oúnjẹ ṣé ọmọ yẹn dẹ̀ rí tí ò bá ní sùúrù kó má di pé owó kankan ò ní jáde mọ́ àdèlé pariwo ẹ̀ mọ̀ pọ̀rọ̀ social media tó má ti gbójú ẹ̀ jáde tán ní kó wá máa rojọ́ èmi ò ń gbé yẹn kó máa rojọ́ o má ti bẹ̀rẹ̀ sí rojọ́ ẹ̀ kàn máa rojọ́ náà ní tó wáyá wọ́n lè yọwọ́ lọ́rọ̀ ọmọ yẹn ta ni ó máa bọ̀ lọ ọgbọ̀ngbọ́n báyìí làgbàlagbà sọ pé a fi ń pàpọ̀ wọn ẹ̀pọ̀n àbí bála ṣe máa ń sọ mo ṣọra ní sùúrù pé kọ́mọ yẹn kí tiẹ̀ má gbé mi ìfẹ́ rojọ́ gírígírí kí n gbá social media pé bá èèyàn bá rìn àjò ọmọ yẹn jẹ́ torí bàbá àgbàlá ló ní ọmọ yẹn ò ní dìdí ẹni èmi rí àní kan gbé fóònù ó gbé kíní fáànù tó máa ń ṣe tó máa ń fẹ́ tó ń pàtí ó gbé dání báyìí ó ṣe báyìí ó ń wàásù nìyẹn àwọn grandson mi ó ń wàásù báyìí ìkan wá ṣe báyìí sí kejì ẹ̀ lórí mo ní Bólú eléyìí ṣe dìdì ráǹsì fún kejì mo wá níbo lè ṣe wá ṣọ̀rọ̀ nígbà bọ́rọ̀ ṣe wáyé ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó nígbà táwọn mo ní òsọ́ mi pé orílẹ̀ tí ò lọ gba owó padà ni mo ní ìwọ ọmọ yìí kò ń ṣọmọ gidi kó o tọ́jú àwọn níbi tó wà kọ̀ǹdó sí kó o lè àgbàrá ṣe máa gbé bẹ̀rẹ̀ tó máa jẹun tó máa gbádùn tó máa ṣe gbogbo ẹ̀ táwọn ọmọ àwọn máa gbẹ́rù bẹ̀ yẹn mo ní kó dáa ọmọ lòun gbà ó lòun rí lé lóòótọ́ kó o ti lọ sanwó mo ní ìmọ̀gbà tó sanwó olú ó dẹ̀ kọ́ tó sọ mi láti ní pé àgbàlá fẹ́ wá wo ilé yẹn ó ní bẹ́ẹ̀ ni onígbà tó ń sọ fún wọn wọ́n sọ pé àwọn fẹ́ wá wo ilé yẹn wọ́n dẹ̀ nígbà tó ń bá ń bọ̀ wípé kóun má mẹ́ni bọ̀dì dání o kóun wá o ìwé kan ó dẹ̀ wá ń bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé alpha ṣé látọjọ́ yìí náà ó dòkó ni wọn ò dún ẹ̀ èmi gan try now pẹ́ tí mo ti dún ẹ last year kò yá gbé wá o ó ní mọ́mí ṣọpẹ́ ẹ̀dẹ̀ sọ fún mi pé mi ì gbọ́dọ̀ gbà kàn dó mi mo ní tí màá sọ fún ẹ tẹ́lẹ̀ kan wàá gbà kó dó ẹ ó ní ẹ nígbà tí òun wá lọ síbẹ̀ òun wá wọra gbé táyé dání àgbàlá tó fẹ́ mú kọ́mọ yẹn kó tó fọwọ́ mú zinc tọ́lẹ́ẹ̀tì àbí mo lè tó fẹ́ lò bóyá kó fọwọ́ mú ògiri àgbàlá tó fẹ́ dún ọmọ yẹn nínú ilé tí ò ti bẹ́ẹ̀dì tí ò ti ṣíà ṣàfiṣẹ́ ní. mo ní ṣé ò ṣàgbà kó dún ẹ àwọn onímọ̀ nígbà tẹ́ sọ pé mi ò gbọ́dọ̀ jẹ́ kó ọmọ dáadáa ni á dáa fún ẹ ó gbọ́dọ̀ lóyún àgbàlá tí ń plan pé ṣé ò ní lọ ṣe family planning ni mo ní family planning yóò tún wá mọ̀ ọ́ dún ọ yóò mọ̀ ọ́ dún ọ ó ní mi ò gbá ọ ok ojú wa ṣe ṣe domi lẹ́ẹ̀lẹ́ lórí táìsì nílẹ̀ tútù àbí ó wà fọwọ́ ṣe mo wá bẹ̀rẹ̀ sí ìmájì pé ṣọmọ yẹn máa fi ọwọ́ mú ògiri sitting room ni tàbí ọmọ yẹn máa lọ síbi zinc kitchen bí kíni kitchen yẹn ṣé kí lẹ máa ń pè ṣé kábínẹ̀ àbí kí lẹ mú kíni tébù yẹn bí wọ́n máa fọwọ́ mú kíni zinc àwọn agànlè sẹ́yìn ìgbà mo bẹ̀rẹ̀ sí wò pé wá yọ̀dí bọ́ńbọ́ lọ́mọ ìgbọ́dọ̀ ṣe tàbí ọmọ yìí máa bọ́ sínú bedroom wọ́n wá ṣí ṣáwà wọ́n wá fọwọ́ mú irin ṣáwà dání tó ń bẹ̀rẹ̀ sí imagine pé níbo lẹ ti fẹ́ ṣe nínú níbo lẹ tó fẹ́ ti gbé mi jáde Fada Abraham níbo lẹ tó tún fẹ́ gbé mi jáde kò yé mi ọmọ yẹn dẹ̀ ó lè léṣe kí méjì ti pọ̀ lára ọmọ yẹn kọ́mọ ọlọ́mọ má tẹ̀ tún lọ lóyún mi mo ní ṣé kò dúró bó ṣe rí gbogbo ọmọ dání báyìí gbogbo plan work pé máa gbogbo máa gbé kinní kan báwọn ní kinní kan tó rí pé ó ti gbé ọmọ dání báyìí inú bá bí Daddy in the Lord bí Daddy in the Lord tí wọ́n ṣe ra nǹkan kan sínú ilé nìyẹn torí Daddy in the Lord wọn ò rí dọ́gì ṣe ẹ má gbàgbé pé ọmọ kékeré lọmọ ẹ kò ní ìyá kò ní bàbá ọmọ alálùbáríkà very pretty girl ó chance ọmọ yẹn fine wàlá ó chance ọmọ yẹn yóò tún dún ọmọ yẹn ìbáyìí tún lóyún mi báyìí torí bó ṣe ṣe kó jẹ́ pé bóyá ọmọ yẹn bóyá ara ẹlẹ́dẹ̀ tó fi lè fi kíní virginity tó fi lè fi òye tó fi lè fi bí àkọ́bí tó fi já ọ̀rẹ́ tó fi bá àkọ́bí ó ṣe ṣe kó jẹ́ pé bí ara ẹlẹ́dẹ̀ bóyá tó kàn báyìí bóyá bá ti wà nínú báyìí mo bá sọ pé òun bá rántí nǹkan tí mo sọ nù bá ní àlára inú bá bí dádì ò ra ṣíà ẹ̀wọ̀n ọ̀rá bẹ́ẹ̀dì tó kàn ti ra bẹ́ẹ̀dì kan jù sílẹ̀ lẹ̀ káwọn yẹn máa fi sùn wọn ọ̀rá bẹ́ẹ̀dì síbẹ̀ wọn ọ̀rá nǹkan kan sínú ilé kò sí nǹkan kan tí wọ́n rà sínú ilé bínú ṣe bí wọn bọ́ ṣe lọ nìyẹn wọ́n bínú lọ látìgbà náà owó oúnjẹ nìkan ló fi ránṣẹ́ sọ́mọ yẹn ìgbà tó yún láńlọ́ọ̀dù tilẹ̀ kò mọ́nú ilé
tí wọn ọmọ ìsìrí nǹkan kan kó lọ